bọ́ lọ́mọ pé mo sùn láàrin ọmọ, pékélé péké mo bọ́ lọ́mọ pé débálé mo bọ́ lọ́mọ pé mo sùn láwùjọ ọmọ o, pékélé péké mo bọ́ lọ́mọ pé ọmọ nìyí ọmọ nídẹ, ọmọ ẹni ní jogún tá a bá ní, ọmọ rẹ ní wọlé dẹ̀yìn nígbà tá a bá sí nílé. Èdùmàrè tó fún wa lọ́mọ bí já rọ́mọ rẹ gbẹ̀yìn tẹ́yìn ṣe. Àmọ́ ìwọ bàbá ìwọ ìyá, ǹjẹ́ a mọ̀ wípé bá a bá ń tọrọ kárọ́mọ gbẹ̀yìn tẹ́yìn ṣe, báwo ni wọ́n ṣe kọ́mọ tiẹ̀? Bóò la ṣe ń tọ́mọ wa? Ẹ̀kọ́ wo là á fi ń kọ́mọ? Ẹ̀kọ́ ilé ni, ẹ̀kọ́ ìwé ni, ẹ̀kọ́ ìgbénú ayé, àbí ẹ̀kọ́ ẹ̀sìn tí kálukú ń sìn? Nítorí pé ọmọ tá a kọ́ ni ò ní gbélé tá a kọ́ tàbó dẹ̀yìn wá ọ̀la. Ọmọ tá a kọ̀ tá a kọ́ òní ògbélé tá a kọ́ tàbó. Ọmọ rí tá a fẹ̀kọ́ lé, ẹ̀kọ́ ìbálòpọ̀ pẹ̀lú ará, ẹbí, ọ̀rẹ́ àtàràdúgbò. Àwọn ní wúlò. Ẹ jẹ́ kí gbogbo wa ó létí ìgbọ́ ká lọ́kàn gbà láti rí i pé à ń tọ́mọ wa bó ṣe tọ́ bó ṣe yẹ. Mo gbà ládùúrà wípé gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí ni kó gbádùn ọkà, gbogbo abiyamọ tó tọ́mọ ni kó jèrè ọmọ. Nítorí pé ẹ̀yìn wá ọ̀la òun ló ṣe pàtàkì tó ṣe kókó. Tọ́ ọmọ rẹ ó lè fún ọ nísinmi. Adéwálé Àràká lorúkọ mi. Bàbá Sànyà Àràká amúdùsíbẹ̀ kò lè tó gbogbo ilé ẹlẹ́jẹ̀. Tí mi àgbàlẹ́ ọlọ́fà kan àrá ná iná lójú iná lẹ́nu. Àràká ni mí, ọmọ lójú Olódùmarè.